Èmi Olúwa ṣeun ọmọ bàbá tó ń pè láyédùn. Ṣeun Ẹ́mbásì ni mò ń kí wa kú àmójúbà ọdún tuntun. Ọdún ogún ẹ̀rin, gbogbo ń tá a dáwọ́lé lọ́dún tó kọjá tá a rí ṣe. Lọ́dún yìí láṣẹ Èdùmàrè ni ó tẹ̀ wá lọ́wọ́. Ọdún yìí ọdún owó wa ni, ọdún ayọ̀ wa ni, ọ̀nà ó là fún wa. Olùlànà rere yóò lànà fún tọkọtaya, tọmọ, àìkú baálé ọ̀rọ̀ yóò wá wa wá. Gbogbo nǹkan wa tó ń mí àti yìí tí ò mí, Elédùà kò ní fọwọ́ bàjẹ́ kàn án, torí pé bíṣin bá sọ lóko, iṣẹ́ a máa gbalẹ̀ kan ni. Bóbì náà bá sì sọ lóko ńkọ́, obì a máa gbalẹ̀ kan ni. Ọ̀pẹ tó bá wù nígbó, ọ̀pẹ máa ń lànà kan ni. Ọ̀nà wa ó là lọ́dún yìí láṣẹ Èdùmàrè. Gbogbo ìdáwọ́lé wa yóò rọ̀rí sí rere láṣẹ Èdùmàrè. Ibi ara pápá báyìí là ń bẹ́tu, àìsàn ò ní ṣe wá, àní dùbúlẹ̀ àìsàn. Gbogbo ibi tá a fọkàn oore sí lọ́dún yìí àti ibi tá a fọkàn oore sí, l'Elédùmarè yóò já róore gbà ń bẹ̀. Ìrìn àjò ọdún ogún ẹ̀rin yìí, àárín láríyè lágbára Elédùmarè ọba. Ire ni tiwa lọ́dún yìí, a kú ọdún tuntun, ire ń tiwa o.